I feel so blessed to have such a beautiful and supportive life partner like you. Happy birthday, Oluwabamike. You have always been and will always be my best decision in life. Ọjọ́ bí ayọ̀ fún Oluwabamike, ayé Òkúbànjọ. Mama Zion, ayé ìjìrẹ́ ará sọkùn wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá àti bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ David, ọmọ Ìdòwú, ọmọ wọn l'Egbado, Mama Olúwapàmílẹ̀rín ayọ̀. Aya Ijebu olówó joyè méjì pọ̀, aya Kẹ́hìndé Òkúbànjọ, olólùfẹ́ rẹ̀, ìfẹ́ ayé rẹ̀, ẹyinjú rẹ̀, ẹni bí ọkàn rẹ̀, bàbá àwọn ọmọ rẹ̀, ọkọ rẹ̀, adé orí rẹ̀, ló ní kí n wá pè ọ́ bí orogún ẹrú. Ó ní kí n kí ọ pé àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí. Ó lóò ti ṣọdún yìí kó o ṣe tẹ̀mí nínú owó nínú ọmọ. Ó ní kó o máa lé sí ni láṣẹ Elédùmarè. Ẹlẹ́yinjú ẹgẹ́, olójú àrédè, adúmáadán, dúdú yẹmí, èjìwùmí, ẹ̀lẹ́kẹ́nì, ìbàdí àrán, adọ́gbadélẹ̀ má kò síbì kan. Olólùfẹ́ rẹ̀ ló ní kí n súré mú ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ afẹ́lẹ̀jà, ọmọ wọlé Egbado, ọmọ wóyẹlé, ògúnyẹ̀ta, ó tó ṣe òyọ́mọ èèyàn, ó tó ṣe lóṣùbú lọ́jà, wọ́n fẹ̀rín sí bólówó lé bàbá yín bá ṣubú, ariwo ìgbà ẹ̀kún ni mò ń ta. Bàbá ta nìṣẹ́ wù kó wá wí o, iṣẹ́ òun mi ọ̀rọ̀ lówó mi ń tèmi. Adìẹ òtòṣì ní jẹ láàrin ìgbẹ́, olówó lé bàbá yín gbangba oko ní ti ń jẹ. Èdìgbò ọmọ bàbá tẹ̀bí tàrè, òkú ló yẹ lẹ́jọ́ o, bàbá yín kú sóko ló dàpọ̀, òkú dọ̀rọ̀ sí baálé lọ́rùn, òkú tẹ́ gbẹ́dọ́jà tí ò tà, òkú tẹ́ gbẹ́dọ́jà tí ò mọ̀wó wálé o, ní bàbá yín dáṣọ fún wọn pẹ̀lẹ́gúnlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọ̀rọ̀ yalu ni, ọ̀rọ̀ yalu mọ̀, ọ̀rọ̀ ya kẹ́kẹ́, ọ̀rọ̀ yalùyàn, ọmọ akéya yàyà kọ́lọ̀rọ̀ gbọ́, bọ́bọ̀rọ̀ bá gbọ́ kí lọ lọ́rọ̀ kan fẹ́ sí. Èdìgbò ẹni ara ń kan ní jíjọ àwò, samba ògògbó ọmọ ìpẹ̀rún àkàrà, àṣeyí àṣàmọ́dún ṣẹ̀mí, ọmọ Elédùmarè lèmi jẹ́, Ìjẹ̀bú ni mí olówó joyè méjì pọ̀, ọmọ ṣẹ̀rọ olóònípẹ̀kọ́ ọmọ àbùdá ṣòwò àmàtàmátà.